ọ̀rọ̀ èjì rẹ̀ o, ọ̀rọ̀ èjì rẹ̀ o, mi ò lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà. Happy birthday to you, èjì rẹ̀ o. Jẹ́ kí bí ológun ẹrú o, jẹ́ kí bí ọlọ́gbọ̀n ìwọ̀fà, jẹ́ kí dáadáa lébi tí ẹ lékún lọ́dún èjì rẹ̀ sókun. Ìbà méjì rẹ láyé ìbájó, ìbà méjì rẹ láyé ìbáyọ̀ ṣẹ̀ṣẹ̀. Ó nínú rẹ̀ ní bẹ́ẹ̀dùn lọ́mọ ẹ̀dùn jọ bí ọmọ agbóyìngì lébẹ́ẹ́fẹ́. Ẹ̀yin lọ́mọ wíníwíní lójú ogun o. Èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ èjì rárá sókun. Bùnmi kí n bá relé, kìmí kí n padà lẹ́yìn rẹ̀. Ọmọ agbóyìngì lébẹ́ẹ́fẹ́. Ọ̀kan ní ìbábẹ́jì ló wọlé tọ̀ mí wá. Ọ̀bẹ kìsì fẹ́kẹ́sẹ́, ó fẹ́ sí alákìsà, ó sì sọ alákìsà dò nígbà sọ. Gbajúmọ̀ ọmọ tí ń gbà fúnlẹ̀ yá, tí ń gbà dọ̀bálẹ̀ bàbá tó bí ìlọ́mọ èjì rẹ̀ o.